Golden Jubilee olùdásílẹ̀ Rayoke Schools lẹ́dẹ̀mọ̀wé ẹ mọ́ jíire lòpó lé mo ní ṣe bóní lọ́jọ́ àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ Fọlákẹ́ Motúnráyọ̀ ọmọ Ayẹni mo ní ó máa gbóhùn ẹnu mi mo ní ilé ló bá wà owó òde ìyàrá ló bá wọ̀ owó ọdẹ mo lẹ́ǹkùlé ló bá wọ̀ owó ọ̀kánkán lé mo ní mi ò pé ọ síkú mi ò pé ọ sárùn mo ní rere lójú owó ń rí mo ní rere náà ni mo ń pè ọ sí o happy birthday to you ojú kájà mo ní ó máa gbóhùn ẹnu mi mo lọ́dọọdún ní láǹṣó lógúnlógún ọdọọdún nìkan ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n mo ní kò sọ́dún kan táyé rán mo bí lórí àtẹ mo lọ́dọọdún la ó mọ rí ọwọ́ lágbára ṣe é dùn mo ní kó gbó bí olú gbogbo tìrìgbò mo ní kó gbó bí olú gbogbo tìrìgbò mo ní kó gbó bí àwọn àgbàkan tí wọ́n gbólúlé Ifẹ̀ lọ́jọ́ sí mo ní kó yọ̀yọ̀yọ̀ kó dòkìní mo ní wo mà ní báwọn náà jà wéréwéré mo ló ní báwọn náà jà wàràwàrà mo lọ́rẹ́ rẹ̀ gangan ọ̀rẹ́ rẹ̀ gangan Lájùmọ̀kẹ́ àyà Dáramọ́lá ló ní ń kí ọ ló ní ń poríkì rẹ̀ jáde ó ní wí fún ọ wípé o ní kú ó lóò nínú ó lóò nídàláàmú tí ń jẹ lẹ́bàá ògiri ó ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́ ó ní wàá gbó bí olúwọ̀ ọtìrìwọ̀ ó ní ṣé ọwọ́ rẹ̀ ò ní dìṣẹ́ ó lálékún ọlá àlékún rẹ̀ ó lóò ní bẹ́gbẹ́ kó bàtà ìrèrè lọ́jọ́ gbogbo oríire apéré oríire àpèsìn o ọlọ́jọ́ ìbí rẹ̀ ó ní ó wá nídọ̀jọ́ ẹkún fún ọ ó ní bí kú bá ń bẹ́ẹ̀ ló di aya fún ọ bárún bá ń bẹ́ẹ̀ ló di aya fún ọ dúdú yẹmí adúmáadán àsìkò rẹ̀ ti ń dun ní ọlọ́run wá níjẹ́ ó kánjú kú lágbára ṣe é dùn mo ló dára lẹ́wà bí àṣìṣe ọjọ́ ó dára lọ́wọ́ láì fi ti ìpara ṣe mo láwo dàmí ẹnu fún gbogbo ènìyàn mo ló dára ó dẹjọ́ ó dára ó dasọ ó dára ó kọjá apáǹtí ẹ̀yọ̀ mo lákìní ọ akíkanjú obìnrin akin ló ń birú rẹ lọ́mọ akin sóòní yeye rẹ abiyamọ tó tó àbọ̀já gbọ́gbọ́ pọ́nmọ́ mo lákíkanjú sóòní bàbá rẹ̀ Fọlákẹ́ Motúnráyọ̀ ọmọ Ayẹni mo ní ó máa gbóhùn ẹnu mi agunlẹ́yinjú eyín fújowó ìbàdí àràn mo ní jẹ́ ń wá ṣe wéréwéré mo ní jẹ́ ń wá ṣe wàràwàrà mo ní ṣèkìtì nílé bàbá tó bí ọlọ́mọ ìlú péjú nílé bàbá rẹ̀ ìkọ̀lé nílé yèyé tó bí ọlọ́mọ gangan ọmọ Èkìtì mo ní wọn ò pè ọ bí ológun ẹrù mo ní wọn ò kí ọ mo ní wọn ò kí ọ ní wọn gbọ̀n yín wọ́n fà mo ní ṣe bẹ́yìn lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn ìwọ lọ́mọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta ìwọ lọ́mọ oní ọlọ́jọ́ bíi àpà ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà ọmọ ọlọ́sẹ̀ kan arẹ́ òní jíjẹ ọmọ ọlọ́sẹ̀ kan afẹ̀yìntì ìwọ lọ́mọ alágògò ajílù ọmọ Èkìtì Èkìtì tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ gangan mo ní ṣe bẹ́yìn lọ́mọ adára lóyè bí òyìnbó àrìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ndù mo mọ̀lé àwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ adára lóyè bí òyìnbó ni wọ́n ń pelé bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ adára lóyè bí ẹṣin ọmọ ìyún lẹ̀kẹ̀ gbórí àtẹwọlú ni wọ́n ń pelé bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ onídọ̀fin ọ̀rọ̀ mo lọ́jà Abóyèdé nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ alágogo jẹun ọmọ ọlọ́jà Ìbàdìjà tí ń kan mi lóminú nílé bàbá tó bí ọlọ́mọ gangan òkòkò méjì wọ̀lú nílé bàbá rẹ̀ gangan momi àtọ̀ ọmọ onígbòmọdé ọmọ asọ̀rọ̀ ńmọ̀bìnrin lọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan ẹlẹ́yìnkùlé àdéwúre Motúnráyọ̀ mo ní ṣe bá ọmọ Ìkọ̀lé ni ọ́ ọmọ Ìkọ̀lé ni yèyé tó bí ọlọ́mọ gangan ọmọ ẹlẹ́kọ̀lé ọ̀bàláyà sọ ẹ̀kọ́lé òórùn má sọ sí kan ń ta làbóṣe èyí ṣe pé kò rún má sọ sí èsì dálẹ̀ tiẹ̀ ni mo ní ṣe bẹ́yìn lọ́mọ olókè kan afẹ̀yìntì mo ní Ìkọ̀lé ọmọ olókè méjì takọtabo lórí ara wọn nílé yèyé tó bí ọlọ́mọ gangan ìlú péjú tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ mo ní ṣe bẹ́yìn lọ́mọ olóró kan ṣe kẹrin ọmọ jẹ kàgùtàn ọmọ jẹ nílé bàbá tó bí ọlọ́mọ gangan ọlọ́mọ àlùkọ́kọ́ jẹ́gẹ́dẹ́ mo ní ṣe bẹ́yìn lọ́mọ alágbádá àyà ìyá tán ọmọ olókè méjì takọtabo lórí ara wọn mo ní ìlúpéjú lulú kan amúsù kan fi jẹyán améwúrà àpẹràn nílé bàbá tó bí ọlọ́mọ gangan mo
mo láyé ló ń bínú kan tí wọ́n sọ kán sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dáyọ̀ sẹ́kù ayé ló ń bínú ẹ̀dùn tí wọ́n ń ṣẹ́dùn dìkan mo láyé ò ní bínú rẹ tọkọtọkọ tọmọtọmọ lágbọ́ ọlọ́run ọba iwájú iwájú lọ́pọ̀ ibi tí ré sí mo ní iwájú iwájú ló mọ̀ lọ lágbára ṣe dùn. Happy birthday to you from T&K Voices, we wish you happy birthday long life and prosperity